òmí ni ká fi ohun ẹ̀mí ni ṣiṣẹ́ fún ènìyàn pẹ̀lú ká lọ fi ohun ẹ̀mí ni ṣiṣẹ́ ní ilé Ọlọ́run. Kí ni ìyàtọ̀ ni? Kò sí ìyàtọ̀. Ká náwó wa fọ́mọlàkejì àti ká náwó wa fún ṣọ́ọ̀ṣì, ẹ̀jẹ̀ kí n sọ pé ká náwó wa fún ṣọ́ọ̀ṣì. Fún ṣọ́ọ̀ṣì tí pásítọ̀ kan jẹ́ olórí ibẹ̀, but ó kalẹ̀ wá kó owó ẹ̀ kó kà wá dà sí ibi yìí láì jọ pé nìkan ń gbé. Hello, èèyàn kan náà la padà, but nítorí pé òfin lélẹ̀ ní orúkọ lọ. Ẹ jẹ́ kí n wá bí ẹ, Ọlọ́run ló wá fi fún ní church. Ìgbà tó fún ẹ nìyẹn ní gàrí tó kí ẹ padà, kí ló sọ pé ta ló sọ pé ó ṣe? Ọlọ́run. Èèyàn mélòó ló lè fi owó pọ́n fi ṣiṣẹ́ fún Ọlọ́run? Emire ó jáde ẹgẹ́sẹ̀ lọ́wọ́ ó fi ṣiṣẹ́ fún Ọlọ́run. Ìyá lágbájá ǹjẹ́ mo lè rí gàrí ó ti ẹ̀jẹ̀ lè rí kàkà kí o fi ṣọwọ́ sẹ́yìn. Kò sí wá pọ̀ ṣùgbọ́n sẹ́yìn lálẹ́ ìjà agbolo tí wọ́n ti ọ̀dà mo sì fún ẹ ṣé o. Bàtó tó fẹ́ lanu ó lé mi. Olúwa ló ṣe, Olúwa ni mo ṣe, Olúwa ni mo. Ó tó ń sọ wá retí pé.